Ogo ni fun Jesu to fi irora nla. Ogo ni fun Jesu to fi irora nla. Ta eje re fun mi lati are o. Pore re kito iyanu re sa po ore re kito ope ni titi lai fun eje iye biye ope ni titi lai. Eje beli kigbe eli o si orun fun esan sugbe je Jesu ke fun idariji wa o baba sugbe je Jesu ke o fun idariji wa. Happy Easter.